Gomina Adeleke paṣẹ tuntun fún àwọn èèyàn Ifọn, Ilobu àti Ẹrin Ọṣun. Látàrí bí àlàáfíà ṣe ń jọba padà nílùú Ifọn, Ilobu àti Ẹrin Ọṣun báyìí, Gomina Adeleke ti kéde pé kí àyípadà bá àsìkò ìfìdímọ́lé tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àárín aago 6 ìrọ̀lẹ́ sí aago 6 ìdájí ní àsìkò ìséde ọ̀hún, ṣùgbọ́n ní báyìí ó ti di aago 9 alẹ́ sí 5 ìdájí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí kọmíṣánná fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Olúọmọ Kọ́lápọ̀ Álímì ṣe sọ, gómìnà pinnu láti gbé ìgbésẹ̀ yìí láti lè fún àwọn olùgbé agbègbè náà láǹfààní láti lè ṣe ọdún iléyá tó ń bọ̀ lọ́nà dáadáa. Gómìnà wá kìlọ̀ fún àwọn ọba ìlú mẹ́tẹ̀ẹ̀ta láti bá àwọn aráàlú wọn sọ̀rọ̀. Ó ní ìlúkílù tí wọ́n bá tún ti gbúrò wàhálà, ọba bẹ̀ yóò rí ìjà òfin.